ni lere fi bismillah alhamdulillah wa salatu wa salam ala rasulillah wa ta'ala kini oruko yin apa Iyawo melo ni olori ijo yin ni alhamdulillah teri nipa iyawo fife ti baba wa ni presently la bi mo se so fun yin at least 100 wives ko de ti duro sibe won tun tesi waju lowo bayi Ogorun yet fe yawo Ogorun alhamdulillah kile po pele kan si Muhammadu Bello Abubakar Masaba Dida omo bida ni won omo du bida ko ti fe yawo Ogorun bayi pelu ogun Olorun ti gbogbo won de wa ni ori orule kan orule kan ti o pe meji lai si ja lai si ta ile yen to bi gan pelu ogun Olorun ba yawo ogorun ninu ile kan won si duro won de ti duro won de tun lo na ni won de bimo to wo omo won ti to mele bayi 170 plus ati ti won si ma bi ti o ti wa saye to ti wa nu oyun e to ti lo ko ti pada sodo Olorun ba yato ame to wa lori 170 something okay eyin te je omo ijo won se eyin na fe yawo ti o po ba na ibere ye abi e je pare abi yawo ti ni enu ala te godo fe de tin ba so yi pe o ni enu ala tin ba de so koko ni enu ala mo ri so ama de ti Olorun ba yonda fun e ni ko fe nitori pe won je ko ye wa
ipe ise olohun oba o ni yawo fife ni fi sebi le lai lai wa rasule to ba se dede pelu won o le fe ibi to lohun ba ni ko fe de to tun mo si pe ti iyan ba ti se dede pelu obirin ko mo fe won su ma fe won lo amo o ise dede na o owo olohun lo wa o olohun lo nfun eda ni ise dede mo to san gbin egu ta to gbianju ti tare ti e ko ma fe su oni pe ah merin ni ko fe ma oni yunnu eyan je okan nu iroyin tin be inu jama yin jama wa oro ni pa ogun lilo kini iha ti jama yin ko si alhamdulillah gbogbo wa na la mo pe ogun lilo o se opolopo ninu igbese aye awon meda ta fi je ka mo e to nje olohun ni olohun ba te ba ri laye igba kan awon baba wa won kin lo nkan kan to de ye pe pelu ase olohun ba na fi gbegbese aye te ba wa wo pe ipe a to se wa je pe ijoyun ilogun ninu igbagbo olohun ni ko si nkan kan mi ti o ba ti ni igbagbo ninu olohun oba to de mo pe anabi wa muhammad sallallahu alaihi wasallam atodo re lo ti wa ohun lo le se gbogbo nkan lai fi nkan kan kun lai mu nkan mi mo olohun oba I'm going to go to the house. Ati ti anabi wa muhammad sallallahu alaihi wasallam nitori pe kini eni to ba ni igbagbo ninu olohun ti o mu kankan mo igbagbo e gbogbo bi to ba nlo dede ni waju olohun ba tori na ni olohun to fi gbe iru ijo na kale won se ijo to je pe nikan o le lo bi pe boya mo fe bere nkan nkan ru mi loju ko si gate nbe ita gbangba na ni ti an ba wa ro pe ah iru igbagbo wa ni oru yan loju ni e ki yan se bere si ni soki se man soro o se ba fe so se so pe ko se bo ko sogun le man so tin ni abe so pe awa ilogun jo sa ni be se man so fa won eyan e ko de da da ko ko se se ma polowo pe emi ilogun o emi ilogun a inu isesi ninu isesi ni wa ti mo pe awon eleyi won ilogun kan bayi then a igbe a lo hospital debi pe boya nkan ko se wa ta wa ni bi hospital ya okay tin ba fi la bi mo inu to ba tu wa se koko na brother mi ni iyawo ti mo fe iyawo meji mo ni mo je jomo ikere yin na okay inu yara ni awon iyawo mi bi mo si o se se bere lori meji ni emi de re se si bere ni o ma fe so to ba ti alhamdulillah bo bo lon ba se ni kin ni ko lon fi ro mi lorun si bo se bi ogun bo se fi ogban bọlọ ba yọnda be ti ọlọrun ba yọnda amọ wa ninu erongba o wa ninu erongba pe tọlọrun ba yọnda o ta ma fe lo a ma fe lo tori lara ise ọlọrun ba na lo je ise ọlọrun ni ni won e ma pe o bi se fi sebi le lai ki lo nje fi sebi le lai
o wa nọrọ ti o je olekan sebi o se fi sebi le ko se pelu iberu Olorun ba o se pe ko wa fe yawo to ko wa tori pe o fe ma fi se eru. Okay. Won lo fi fe yawo abi ko lo ma fi ya je lona ito. Okay. Won lo fi fe yawo. No. Awon se yen. Okay. Sure. Pelu nkan ti arakunrin so oruko re ni Abdul Hafiz. O si ni jama won ni jama ummatu Muhammadin. E do si je lori ijo won na ni o ni o ti lowo lowo bayi jawo e ti fi ogorun. O ti si dawo duro. To to ma si pe nkan meji se koko lori oro ijo Muhammad. Ta ti ri gba mu ikini ni pe ifeyawo ti won oma nkoja merin ko si ni enu ala ikeji won ti do ogun ti ailogun yen to ko gbogbo iran ogun sinu to fi ma ogun oyinbo koda to fi ma osibitu na to lo baba ri bayi ta ba ti ri enikeni ninu musulumi a ma nfe ki a jo ka foro wa lenu wo ka si foro wiro tontin ba claim ko nima ka ni ko gbe me jade fun wa to ba si gba pe ohun oni mo pe akeko esi lohun a ke si pe a ni ko fara balẹ ko gbo alaye ta fe se ta ba wa salaye yen tan a fun lampa ni pe iru joko bayi a ka sile yo le fito elomi leti yo tun le tun awon oro ta so itolodu ara re tori pe omo niyan ki saba rorun ki won bo mo niyan soro lekan na ko si gba na lekan na la je pe yan se yo se dani yo pa ni abi ki lo fe se Olorun oba loba ti ma dari okan eda ati pe ta ba wo se si omo niyan omo niyan o ti wa ni bi kan tele ni o ti ba bere ise si won ti ba la mu yo ti gba ti to pelu lana won ko kan to ba di aye mi lojiji ko ro to ba di pe ibi to wa yan da o gege bi omo niyan a ma take e ni sometimes lati ru oro yen wo ni efi lawo efi tete reti pe abo soro nisin ko si gbo nisin na no sugbon a so fun tin pe oro ta so yi o a fe ko yiri ewo leyin joko yi fun yiri ewo daada o tori oni ko tori ola le kiyama ni wa yi o to ba ga si pe a ba mo nkan kan mi mo ti ijo tan pe ni ijo umma nabi ti olori won si ti fe yawo ogorun yi ti o si ti dawo duro yi ta ba mo nkan mi mo ti muslim pe awon nkan mi tun wa ko le mo ni meji ti o mo je pe awon ni won mo won mo ta taye mo won mo ise na but awon meji na o ti lesi nu islam nto ka ku me ni pe nje asetan lati da towo wa le fun islam ki ma ba fi sibi kan mo fe so abala meji ta won so lodo ti won yi abala meji iru re lodo ti wa mo fe so ki to ba so ki ni islam so lori oro mejeji ni ti abala ti yawo yale emi ni o atenikene tin wa sibi lati wa keko esin ni o awo lanfani lati fe koja merin iru agbara yowu ko lohun o fun wa iru dede yowu ko lohun ri o fun wa koda ko lohun fun dede to ti ale fi fe gbogbo obirin ile aye yi awari ni ewo ati itayo enu ala lati fe tayo merin ohun to le mu kiyawo wa ki won ka ni meni meji meta ti o fi le tayo merin lorun okunrin kan
oni nipasẹ awon isele to ma nsele bi kosile bi ki obirin o ku obirin ta pe ta kosile a ni ka ni asiko ta fe ka onka yawo tin be nu mi enikan obirin ta fe to saju oko eku a ni ka mo onka yawo tin be nu ile enikan ni asiko ta ba take population iyawo tin be ninu ile muslimi kan maka ya we ni ken nu le re pe ya we bi melo nu le bayi o ko gbodo koja merin won ni ke to ti ko le mo won ni ka ya o to ti ku won ni ka mo ya we ngba ta ma fe ka ya we at that particular time asi ri en to ba fe koja merin gege bi ta yo enu ala ti ya wonu ni ti to ogun ni lo awa ma lo ogun si aisan lele ti ko kodi agbekele wa ninu olohun yen ni pe awo oka ogun kun ohun to le da ise se alu gege ba se nlo nkan mi amata mo pe olohun ba gan lo ba tin sise hun bi apere nisin an jeun ki so nje gege lo nyo wa ke so nje tan je sinu ke so gaga lo njo wa olohun ba lo je kiyin ojo ama olohun ba to nje arozak to si so pe alavi ati ama wuminju in ohun lo ba tin bo awon eyan lasiko ebi koni ka ma jeun ta fi jeun olohun to pere ni oluwo saida oni ka mo logun la fin logun ama ogun ta lo ni tiwa eroja re oni je haram tori pe n to ba ti je haram ewo ni o pe logun ni o pe ni nkan mi ni o ewo ni fun muslimi bakan na si ni pe in ta logun si afa ni de bairo ba ni bairo kan ba fun mo in ta logun si nkan na o ma je aisan awa e logun si aye nse eyan ha aba wa itaja masala dua niyan ibe olohun niyan ama eyan fese pa papere awari ayodain ogun ayodain idagbo won ni ka ma fa ayodain si duigo idagbo wa koni ka ma fi ka ma le bandage mo owo boya yan fowo ro a ni so pe ma fi nkan kan si o olorun ba lo ba wo ba oba agosan o owo e to dan sara fi le ba oni o to ba ge mo bandage ati rula ti won si fi ogun lilo si oju re bi plaster aleluya amope.